bẹ́nìyàn lé lọ́dún kí ló yẹ kó ṣe bẹ́nìyàn lé lọ́dún kí ló yẹ kó ṣe ọpẹ́ ńláńlá ló yẹ kó dùn bọ́bá aláwùrà Zuli Jalali happy birthday to Ridwanullah ọlọ́jọ́ ìbí wàá ṣoríire ọlọ́jọ́ ìbí wàá tún ṣàmọ́dún ọlọ́jọ́ ìbí wàá ṣoríire. ẹ bá ń káyìn la òwe ẹ bá ń káyìn la ẹ bá ń káyìn la òwe ẹ bá ń káyìn la Àyìnlá Òkì ọlọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la Àyìnlá Òkì ọlọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la Adékúnlé lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la Rídíwánù lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la Ọ̀pẹ́yẹmí lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la Ọ̀pàríkẹ́ lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la ẹ bá ń káyìn la òwe ẹ bá ń káyìn la ẹ bá ń káyìn la òwe ẹ bá ń káyìn la ọmọ Àjíṣàfẹ́ lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la ọmọ Àjíṣàfẹ́ lọ́lọ́pàá mọ́jọ ẹ bá ń káyìn la. Àríkẹ́ Akéwì mo sálámọ̀ lóde tó ní ọmọ bàbá yìí lára Rídíwánù ọmọ Àjíṣàfẹ́ gbọ́dọ̀lẹ́ òní ìdí ọdún ẹ lóde Àyìnlá mọ̀ ní ọmọ dábọ̀ ọjọ́bọ̀ ọjọ́ tún ti ilé lọ́dún ọkọ̀ ọjọ́ Adékúnlé ogún ìyèdù àṣeyíṣẹ́ mi lọ́lá ọlọ́run ọba ọdún rọ́gbọ́rọ́gbọ́ àgbò ọdún òbíòbí oníkà ìyọ bọ́dún bá ti gbé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún ó gbogbo mọ́dún rẹ̀ lára èrè takùn mọ́tò rẹ̀ nínú afárá ogún ọdún ọmọ Àjíṣàfẹ́ o mo ní bẹ́jẹ́ bàjẹ́ ò má mi kan a ní ò mọ́ bẹ̀rù Àríkẹ́ Adéní pẹ̀rí rẹ̀ mo pè é sówó mo pè é sọ́mọ àtàjẹ̀dẹ̀ níkú tí ṣèbalẹ̀ ọ̀rọ̀ òkúrìjẹ́ kó pẹ́ láyé wọ́n ara mi wọ́n bí o èmi kúkú kọ́ mọ̀ rárá mi Àríkẹ́ Adélọ́pọ̀ mi lọ́nà ọ̀pọ̀ báyìí lára o gbàmí ò sí lọ́rọ̀ mi dákun wá bá ń kájọ orí mi súré tẹ́tẹ́ wá bá ń kẹ́ni ọkọ̀ mi fẹ́ bá ń kẹ́ni ọkọ̀ mi yan àjọ orí mi ni pòrípòṣù mi ni ìfẹ́ ayé mi ni lẹ́gẹ̀gẹ̀ ẹ̀sìn òun ni love of my life everything mi ni òun ni sweetheart mi darling mi ni baby mi ni dákun má báńkì ní gbẹ́jẹgbẹ́ ìjọkùnrin rẹ̀ kò wù báńkì ní mẹ́sàn mẹ́wàá mo ní ọba délé àwọn bàbá tóbi lọ́mọ yẹn. wọ́n délé yín kíá ó máa délé yín kíá wọ́n délé yín kíá ó máa délé yín kíá ìlọ́lọ́bọ̀ mọ́jọ́ máa délé yín kíá wọ́n délé yín kíá ó máa délé yín kíá wọ́n délé yín kíá ó máa délé yín kíá ìlọ́lọ́bọ̀ mọ́jọ́ wọ́n délé yín kíá. ọlọ́pàá mọ̀jọ̀ lálọ́ọ̀mí ọ̀ma mi tún jókòó jàkàtà kì í ti lóró tọ̀fàtọ̀fà. ẹ̀yin lọ́mọ ìjàkọ́ ìjàkọ́ Àyìnlá Adé ọmọ ìjàkọ́ ìjàkọ́ èyí tí wọ́n já lọ fà lọ́jọ́ ìjọsí ọ̀rí ìjà wọn sójú ẹ̀bẹ̀ lọ́pàá ó tún sojú pòrò nínú oko ọmọkùnrin kò Adékúnlé ìwọ lọmọkùnrin kú mọ̀rìmọ̀dá àṣà kẹrì ọmọ akẹlẹmọ̀kù tí mọ̀rìmọ̀dá àṣà gbọ̀nà pẹ̀lú ọlọ́lọ́mí mọ̀rìmọ̀dá àṣà lọ́bẹ̀ ìyàwó kí mọ̀rìmọ̀dá àṣà lápá ẹ̀ sì rọra làbẹ́ o mo ní bẹ́ẹ̀ bá lábẹ́
ọmọ bísú dára padà kí ọlọ́fà mọ́jọ ọmọ bí ìdíyọ mẹ́nu ọ̀kẹ́ ọlọ́fà lọ́lọ́fà mọ̀ gbọ́lọ́mọ lókùnkù lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kúlẹ̀ tùsà ọmọ tí tọ́lọ́lá ìgbọ́lóhùn àtẹ̀yìnmọ̀wó àtẹ̀yìnmọ̀kí nítorí àgbà kodo nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Àyìnlá ọmọ jíjà fẹ́ràn fóun ẹnu mi alùpùpù tó ní ọmọ lọ́pàá ẹgbẹ́ alùpẹ̀pẹ̀ ní ọmọ lọ́pàá ẹgbẹ́ fagilẹ́fà alùpẹ̀rẹ̀gì ní ọmọ lọ́pàá dẹ̀rẹ̀ ìdílógún nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ ọlọ́lọ́mí òkú ẹ̀ kí ni mo gbọ́ pé wọ́n jà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Àyìnlá ọ̀rí mo súré títí o mo lọlé ẹ̀ka pọ̀ mo kàdà mo má ta wẹ́wẹ́wẹ́ mo yà dànù bọ́ mo bẹ́ẹ̀ dùn mẹ́tàlẹ́ kéde ọ̀làlómi ní sójà bàbá òun ni nígbà tó wá jẹ́lẹ̀ kẹ́jẹ́ wẹ́wẹ́ ogun mo tún gbọ́ pé wọ́n jà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọpẹ́ mi o mo tún súré lọlé kápọ́ mo kàdà mo má ta wẹ́wẹ́wẹ́ mo yà dànù bọ́ mo bẹ́ẹ̀ dùn mẹ́tàlẹ́ kéde ọlọ́lọ́mí tún ní sójà bàbá òun ni nígbà tó wá délé kẹ́tẹ́ wẹ́wẹ́ Àyìnlá o mo bá tún súré mo lọlé kápọ́ mo má ta wẹ́wẹ́wẹ́ mo yà dànù bọ́ mo bẹ́ẹ̀ dùn mẹ́tàlẹ́ kéde ọlọ́lọ́mí tún ní sójà bàbá òun ni mo wá ní kiri sójà bàbá rẹ̀ gbọ́ olóhùn rọmọ pápá gbogbo ṣubú láró bàbá Kídélé ti bẹ̀ nílé bàbá wọn kọrí kése mo pẹ́ ẹ̀yìn dá mo ralẹ̀ sísàlẹ̀ ọba ọlọ́lọ́mí ó jábọ́ sábẹ́ ẹlẹ́kàbàrà pẹ́ ara wọn ọmọ bí sùn dára padà kí ọlọ́fà mọ́jọ wọn máa bí ìdíyọ mẹ́nu ọgbọ́ ọdún àríjáde o mo jẹ́jẹ́ tó rọ́ mi o oníkókó ọdún ó kú yèdù àtẹ̀yẹ́sẹ̀mí lọ́lá ọlọ́run ọba lágbára Ẹlẹ́dùmarè ọba Àyìnlá òkú ní bẹ́ẹ̀ yìí sá ẹsẹ̀ mọ́ ó mọ̀ mí ó sá ń gbóhùn ẹnu mi àríkà jẹ́wì lè mi jẹ́ ọ̀dọ́mọdé akẹ́wì ọmọba báyìí lára.